Orin Dafidi orí ìkẹsàn-án. Ọpẹ́ fún Ọlọ́run nítorí ìdájọ́ òdodo rẹ̀. Èmi ó fi gbogbo àyà mi yin Olúwa, èmi ó fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn. Èmi ó yọ̀, èmi ó sì ṣe inú dídùn nínú rẹ̀. Èmi ó sì kọrin ìyìn sí orúkọ rẹ̀, ìwọ ọ̀gá ògo jùlọ. Nígbà tí àwọn ọ̀tá mi bá pẹ̀yìndà, wọn ó ṣubú, wọn ó sì ṣègbé ní iwájú rẹ̀. Nítorí ìwọ lé ó ti mú ìdájọ́ mi àti ìdí ọ̀ràn mi dúró. Ìwọ lé ó jókòó lórí ìtẹ́ tí ò ń ṣe ìdájọ́ òdodo. Ìwọ bá àwọn orílẹ̀-èdè wí, ìwọ pa àwọn ènìyàn búburú run. Ìwọ pa orúkọ wọn rẹ́ láé àti láéláé. Ní ti ọ̀tá, ìparun wọn parí tán láéláé. Ìwọ lé ó sì ti run ìlú wọn nì, ìrántí wọn sì ti ṣègbé pẹ̀lú wọn. Ṣùgbọ́n Olúwa yóò wà títí láéláé. Ó ti tẹ́ ìtẹ́ rẹ̀ sílẹ̀ fún ìdájọ́, òun ó sì ṣe ìdájọ́ ayé lí òdodo. Yóò ṣe ìdájọ́ fún àwọn ènìyàn lí òtítọ́ ìwà. Olúwa ni yóò ṣe ààbò àwọn ẹni ìnilára, ààbò ní ìgbà ìpọ́njú. Àwọn tí ó sì mọ orúkọ rẹ̀ ó gbẹ́kẹ̀lé ọ, nítorí ìwọ, Olúwa, kò tí ì kọ àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ sílẹ̀. Ẹ kọrin ìyìn sí Olúwa tí ó jókòó ní Síónì. Ẹ fi iṣẹ́ rẹ̀ hàn nínú àwọn ènìyàn. Nígbà tí ó wádìí ẹjọ́ ẹ̀jẹ̀, ó rántí wọn, òun kò sì gbàgbé ẹkún àwọn olùpọ́njú. Ṣàánú fún mi, Olúwa, ro ìṣẹ́ tí èmi ń ṣẹ́ lọ́wọ́ àwọn tí ó kórìíra mi. Ìwọ tí ó gbé orí mi sókè kúrò lé ẹnu ọ̀nà ikú, kí èmi kí ó lè máa fi gbogbo ìyìn rẹ hàn lé ẹnu ọ̀nà ọmọbìnrin Síónì. Èmi ó máa yọ̀ ní ìgbàlà rẹ. Àwọn orílẹ̀-èdè jìn sínú ọ̀fìn tí wọ́n wà, nínú àwọn tí wọ́n dẹ sílẹ̀ lé ẹsẹ̀ ara wọn kọ́. A mọ Olúwa nípa ìdájọ́ tí ó ń ṣe, nípa iṣẹ́ ọwọ́ ènìyàn búburú lé a fi ń dẹkùn mú un. Orí àwọn ènìyàn búburú lé a ó dà sí ọ̀run àpáàdì, àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Nítorí pé a kì yóò gbàgbé àwọn aláìní láéláé, àbá àwọn tálákà kì yóò ṣègbé láéláé. Olúwa, dìde, má ṣe jẹ́ kí ènìyàn kí ó borí. Jẹ́ kí a ṣe ìdájọ́ àwọn orílẹ̀-èdè níwájú rẹ. Dẹ́rù bà wọ́n, Olúwa, kí àwọn orílẹ̀-èdè kí ó lè mọ ara wọn pé ènìyàn ṣáá ni wọ́n.